Praise the Lord. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá tí Ọlọ́run tún fi fún wa lónìí. A fi gbogbo ògo ìyìn àti ọlá fún Ọlọ́run padà lórí ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run mímọ́, a dúpẹ́ lọ́wọ́ yín, a gbé yín ga, a ṣe yín lọ́ba. A dúpẹ́ oore ọ̀fẹ́ ńlá tí ẹ tún fún wa láti rí ọjọ́ òní àti oore ọ̀fẹ́ ọjọ́ gbogbo. A dúpẹ́ ìpèsè yín nínú ayé wa. Ẹ ò jẹ́ kébi kó pa wá. Ibi tí àwọn ẹlẹgbẹ́ wa ti ń tọrọ bárà kiri, ẹ̀yin ń fi oúnjẹ tó yó wa bọ́ wa. Kì í ṣe pé a fi ń yọ àwọn náà o, a fi ń dúpẹ́ láti mọ rírì ohun tí ẹ ṣe fún wa ni. Jésù gba ọpẹ́ wa. Jésù gba ìyìn wa. Ojú rere ẹ̀yin Ọlọ́run àti àánú yín ó ń bá wa gbé. Agbára ìwàláàyè yín kò fi wá sílẹ̀. Olúwa a dúpẹ́ o. Bí kò ti ń pa lọ́tùn tí kò ń pa lósì, kìkì ojú wa la fi ń wo ohun tó ń ṣẹlẹ̀, kìkì etí wa la sì fi ń gbọ́. Ẹ ò jẹ́ kó dọ́dọ̀ wa. Jésù gba ọpẹ́. Jésù gba ìyìn. Ọ̀rọ̀ tí a ó kọ́ ara wa lónìí, ìdáríjì. Dárí ẹ̀ṣẹ̀ jì arákùnrin rẹ. Forgive your brother's sin against you. Forgive your brother anytime he sin against you. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ yìí jẹ́ kó ṣe rere nínú ayé wa. Ọ̀rọ̀ náà jẹ́ ká mú lò. Ògo ni fún orúkọ yín Ọlọ́run. Jésù Olúwa wa. Àmín. Today we are going to talk on forgiveness. Forgiving our brothers when he or she sins against us. Forgive your brother's sin. That's the theme. Forgive your brother's sin. And that is the theme. Dárí ẹ̀ṣẹ̀ jì arákùnrin rẹ. Arákùnrin rẹ tó ṣẹ̀ ọ́, dárí jì. Bẹ́ẹ̀ bá rìn pọ̀, bẹ́ẹ̀ ṣe jọ rìn pọ̀ yẹn, kò sí kẹ́ mọ́ ṣẹ̀ra yín. Nínú dídáríjì ni Ọlọ́run ti máa ń dáríjì àwa náà. Ẹni tọ́lọ́run bá dáríjì ló ń gbàdúrà sọ́lọ́run tọ́lọ́run ń dá lóhùn. Ṣùgbọ́n ẹni tọ́lọ́run ò bá dáríjì, ìyẹn ló máa ń sá káàkiri, sá kíjokíjo kiri. So bí àwa náà bá ti jẹ́ni tó ń dáríjì arákùnrin wa, Ọlọ́run náà yóò dáríjì wá. Ìdáríjì la fẹ́ sọ nípa ẹ̀ lónìí. Níbo láti rí nínú ìwé Mátíù orí 6 àdúrà Olúwa yẹn. Verse 12 láti fẹ́ bẹ̀rẹ̀. A parí ìyẹn sí 15. Àdúrà Olúwa yẹn verse 12 ẹ̀ láti fẹ́ bẹ̀rẹ̀. Ìdáríjì. Bíbélì sọ pé nínú ìwé Mátíù orí 6 yẹn, mo bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 12. Dárí gbèsè wa jì wá bí àwa ti ń dáríjì àwọn onígbèsè wa. Ibòmíì Bíbélì sọ pé dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí àwa ti ń dáríjì àwọn tí ó ṣẹ̀ wá. Dáríjì wá. A jẹ́ pé tí àwa náà ò bá dáríjì àwọn tó ṣẹ̀ wá, a jẹ́ pé Ọlọ́run náà ò ní dáríjì wá. Ọlọ́run fi ń kọ́ wa torí ẹ wo gbogbo ẹ̀ṣẹ̀ tá a ti ṣe. Ọlọ́run bẹ̀rẹ̀ láti ibi tá a ti ń gbé bọ̀ lọ́dọ̀ Ádámù àti Éfà. Ẹ wo ìwọ kò gbọ́dọ̀ jẹ èso ìmọ̀ rere àti ìmọ̀ búburú. Ẹ wo bá a ṣe kágídí borí, tá a ṣàìgbọràn, tá a jẹ. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé nígbà tí a gé igi ọ̀pọ̀tọ́, ewé ọ̀pọ̀tọ́ tá a fi bora, bójò bá pa wá, tóòrùn pa wá jù, sẹ́wọ̀n pé yóò ya. Ìhòhò wa tá a sì ti ríra wa pa wà ní hòhò, a jẹ́ pé ìhòhò là á mọ̀ wà. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé nínú ìfẹ́ Ọlọ́run, ó dẹ̀ tún lọ dá ẹ̀wù awọ fún wa tí ò ní tètè gbó. Ẹ̀yin náà ò rí nínú ọgbọ́n ènìyàn bí àwọn kan ti ń ṣe aṣọ, wọ́n fi òwú, wọ́n fi ń ṣe aṣọ. Òun là ń wọ̀ lénìí, èmi náà wọ aṣọ bí mo ṣe wà yìí. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi náà, mo gbàgbọ́ pé ẹ wọ aṣọ bẹ́ẹ̀ ṣe wà yẹn. Ọlọ́run ló kọ́ wa bẹ́ẹ̀. Ohun tí o ṣùgbọ́n ewé ọ̀pọ̀tọ́ yẹn, mo fún ní ọjọ́ 3 tó bá ọjọ́ 3 kẹ̀. Ìjọ́ kejì ṣé kò wọ́n ní jókòó ni? Ṣé wọ́n ní rìn káàkiri ni? Ìjọ́ kejì yóò ti fàya. A jẹ́ pé ojoojúmọ́ ni wọ́n wá ewé ọ̀pọ̀tọ́. Ńgbò bá yá kò ní séwé ọ̀pọ̀tọ́ mọ́. Ṣùgbọ́n Ọlọ́run mọ̀ pé ẹ̀wù awọ tó ń dá fún wọn yẹn yóò jẹ́ kan pẹ́. Ọlọ́run sì fẹ́ràn wa even bá a ṣe ṣẹ̀ náà. Ó kàn jẹ́ àwọn nǹkan tó lè pa ìpinnu Ọlọ́run lára lọ́lọ́run ò ní fẹ́ ká ṣe.
kì í ṣe pé Ọlọ́run ò ní dáríjì wá, yóò jẹ wá níyà ẹ̀ṣẹ̀ wa ò, ṣùgbọ́n yóò dáríjì wá. So Bíbélì bí wá ń sọ fún wa pé dárí gbèsè wa jì wá bí àwa náà ti ń dáríjì àwọn onígbèsè wa. Ẹni jẹ ọ́ lówó, ṣé ìwọ náà ń dáríjì? Mi ì sọ pé ẹni jẹ owó tí ò fẹ́ san o. Ẹni jẹ ọ́ lówó tó rí pé agbára ẹ̀ ò lè ká láti san, ṣé ò ní lára? So gbé lọ sí police station, so gbé lọ court pé kán tálé ẹ̀ gan, kán ta gbogbo ẹ̀rọ gbogbo everything, come on, fuck it. So sọ bẹ́ẹ̀, so òrò lérò bẹ́ẹ̀ pé kódà kan ta òun gan kó sáti rówó tiẹ̀ gbà. No, bẹ́ẹ̀ kọ́. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí náà olùtajà ni mí, mi sì ní fẹ́ ká ṣe ìwọ̀sí sí àwọn kọ́sítọ́mà mi. In fact tó bá jẹ mí lówó, ohun tí mo lè ṣe fún the worst ni kí n má fún ní mi mọ́ ọ̀ǹtì tó bá sanwó yẹn, tàbí kó máa rà mí ní cash, ká ṣẹ́wélé owó tó jẹ yẹn. Ìgbà tó bá rí san, good for him or her. Tí ò bá sì tí rí san, nítorí ẹ̀ ní kó lọ kú àbí kó lọ jalè. tó bá a ṣe lè dáríjì wọ́n nìyẹn. Kì í tó bá ní òkè gbogbo ẹni tó jẹ ọ́ lówó kán mọ́ sanwó mọ́, jọ kí ni ìwọ náà ó fi ṣiṣẹ́ míì, àbí iṣẹ́ wo míì ló tún ní tó fẹ́ lọ máa ṣe. Wàá máa béèrè lọ́wọ́ wọn náà nítorí àwọn náà tà ní, wọ́n dẹ̀ gba owó, bóyá wọ́n na èmi ò mọ̀, ṣùgbọ́n wọ́n ṣáà gba owó ṣá. So Bíbélì fẹ́ ká dáríjì ara wa bí òun Ọlọ́run náà ti ń dáríjì wá. Yátùwó lọ sí verse 14. Nítorí bí ẹ̀yin bá fi ẹ̀ṣẹ̀ àwọn tí ó ṣẹ̀ yín jì wọ́n, máa gbọ́ o, yẹ kádà rẹ tílé báyìí. Nítorí bí ẹ̀yin bá fi ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn jì wọ́n, bàbá yín tí ń bẹ ní ọ̀run yóò fi ẹ̀ṣẹ̀ tiyín jì yín. A jẹ́ pé bí a bá kọ̀ tí a ò fi ẹ̀ṣẹ̀ àwọn tó ṣẹ̀ wá jì wọ́n, a jẹ́ pé Ọlọ́run náà kò ní bẹ̀ṣẹ̀ wa jì wá o. Tọ́lọ́run ò bá wá dáríjì ọ́, ó léwu o. Olúwa ọkàn kú bí Kéènì ni o. Ṣé bí ẹ ti gbọ́ nípa Kéènì àbí? Kò tí ì pẹ́ tí mo fi ìyẹn kọ́ yín. Ṣùgbọ́n bí ẹ̀yin kò bá fi ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn jì wọ́n, bàbá yín kì yóò sì fi ẹ̀ṣẹ̀ tiyín jì yín. Ṣàtìgbọ́. Bí Ọlọ́run ti hùwà nìyẹn, bó bá ṣe rí sọ́lọ́run náà ló ṣe rí Ọlọ́run sí. Tó bá rí Ọlọ́run bí aláàánú, yóò fi rẹ̀ hàn fún ọ bí aláàánú. Bó bá rí Ọlọ́run bí òǹrorò, yóò fi ara ẹ̀ hàn sí ọ bí ìkà. Ohun tí mò ń sọ ni pé bí wọ́n bá jẹ́ ẹni tó ń ṣàánú, Ọlọ́run náà yóò jẹ́ Ọlọ́run aláàánú fún ọ tí ó máa ṣàánú rẹ̀. Bí wọ́n bá tún wá fira rẹ̀ hàn pé ìkà ni ọ́ o, Ọlọ́run náà tó ń sìn náà òun ó wá rorò sí ọ. So ohun tó bá jẹ́, tọ́lọ́run bá ti rí pé ò gba ẹ̀kọ́ tó ń kọ́, yóò fi ọ́ lẹ̀ fúnfẹ́ ara rẹ̀. So Ọlọ́run fẹ́ ká dáríjì àwọn ènìyàn wa, òun náà Ọlọ́run yóò dáríjì wá. Ọlọ́run náà yóò dáríjì wá. Ṣùgbọ́n bí a bá kọ̀ ta ni, rárá ń dá o, ẹni dáríjì o. Ọlọ́run ó ní ò léwọ́. A jẹ́ pé òun Ọlọ́run náà, òun náà ò ní dáríjì ọ náà ni. Bọ́lọ́run ò bá wá dáríjì ọ, ewu wà ń bẹ o. Ewu ń bẹ lóko ló ń gẹ́. Sọ́ra ló ń gẹ́ tó ń wòye, ewu ló ń gan fúnra ẹ̀. Ewu la ló ń gẹ́ fúnra ẹ̀. Mo fẹ́ káka ìtàn ìjòyè kan, àbí kí n kúkú pè ní arákùnrin kan. Káka ìtàn arákùnrin kan. Pétérù náà ló ń béèrè lọ́wọ́ Olúwa bẹ́ẹ̀ pé ẹ̀mélòó la lè dáríjìra wa, ló bá fún wa ní ìtàn arákùnrin yẹn. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí ìwé Mátíù orí 18. Mátíù orí 18 ẹsẹ̀ 21 títí dé ẹsẹ̀ 25. Máa gbọ́ bí Pétérù ṣe béèrè o, àti èsì ìtàn tí Jésù sọ fún un.
Nígbà náà ni Pétérù tọ̀ wá wí pé, Olúwa, nígbà mélòó ni arákùnrin mi yóò ṣẹ̀ mí tí èmi ó sì fi jì í títí di ìgbà 7? Ṣé mọ̀ pé Pétérù tètè máa ń sọ̀rọ̀ jáde gan. Jésù wí fún un pé, èmi kò wí fún ọ pé títí di ìgbà 7, bí kò ṣe títí di ìgbà 700. 700 dẹ̀ jẹ́ 70 times 7, ó jẹ́ 490. Nítorí náà ni ìjọba ọ̀run fi dàbí ọba kan tí ń fẹ́ gba ìṣirò lọ́wọ́ àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀. Nígbà tí ó bẹ̀rẹ̀ sí gba ìṣirò, a mú ọ̀kan tọ̀ ọ́ wá tí ó jẹ ní 1000 tálẹ́ǹtì. Ǹjẹ́ bí kò ti ní ohun tí yóò fi san án, olúwa rẹ̀ pàṣẹ pé kí a tà á, àti obìnrin rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ àti ohun gbogbo tí ó ní, kí a sì san gbèsè náà. 26. Nígbà náà ni ọmọ ọ̀dọ̀ náà wólẹ̀, ó sì tẹríba fún un, ó wí pé, Olúwa, mú sùúrù fún mi, èmi ó sì san gbogbo rẹ̀ fún ọ. Olúwa ọmọ ọ̀dọ̀ náà sì ṣàánú fún un, ó tú u sílẹ̀, ó fi san gbèsè náà. Ó fi gbèsè náà jì í, ìyẹn ni kó fún, ó write it off. Ṣùgbọ́n nígbà tí ọmọ ọ̀dọ̀ náà jáde lọ, ó sì rí ọ̀kan nínú àwọn ọmọ ọ̀dọ̀ ẹgbẹ́ rẹ̀ tí ó jẹ ní 100 owó idẹ. Ó gbé ọwọ́ lé e, ó fún un ní ọrùn, ó wí pé, san gbèsè mi tí ìwọ jẹ mí. Ọmọ ọ̀dọ̀ ẹgbẹ́ rẹ̀ kúnlẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀, ó sì ń bẹ̀ ẹ́ wí pé, mú sùúrù fún mi, èmi ó sì san gbogbo rẹ̀ fún ọ. Ṣé mọ̀ pé òun náà ti sọ bẹ́ẹ̀ fún Olúwa, tolúwa sì fi jìn ín. Èyí tóun náà ìbá fi jí ọmọ ọ̀dọ̀ ẹgbẹ́ rẹ̀, máa gbọ́ ohun tó ṣe o. Òun kò sì fẹ́, ó lọ, ó gbé e sọ sínú túbú títí yóò fi san gbèsè náà. Ṣùgbọ́n sórí ń tẹ́ntà dáríjì, sórí ń tó ṣe. Nígbà tí àwọn ìránṣẹ́ ẹgbẹ́ rẹ̀ rí èyí tí a ṣe, àánú ṣe wọ́n gidigidi. Wọ́n lọ, wọ́n sì sọ gbogbo ohun tí a ṣe fún olúwa wọn. Nígbà tí olúwa rẹ̀ pè é tán, ó wí fún un pé, ìwọ ìránṣẹ́ búburú yìí, mo fi gbogbo gbèsè nì jì ọ́ nítorí tí ìwọ bẹ̀ mí. Ìwọ kì í sì ṣàánú ìránṣẹ́ ẹgbẹ́ rẹ gẹ́gẹ́ bí mo ti ṣàánú fún ọ. Olúwa rẹ̀ sì bínú, ó fi fún àwọn onítúbú títí yóò fi san gbogbo gbèsè èyí tí ó jẹ ẹ́. Bẹ́ẹ̀ náà gẹ́gẹ́ ni bàbá mi tí ń bẹ ní ọ̀run yóò sì ṣe fún yín, bí olúkúlùkù kò bá fi tọkàntọkàn rẹ̀ dárí ẹ̀ṣẹ̀ arákùnrin rẹ̀ jì í. Ṣé o ti gbọ́? Tí o bá fi tọkàntọkàn rẹ̀ dáríjì arákùnrin rẹ̀ bó ti ṣe yẹn, bẹ́ẹ̀ ni a ó ṣe fún òun náà. Ọlọ́run fẹ́ ká dáríjì ara wa. Ọlọ́run fẹ́ ká dáríjì ara wa. Kí n dáríjì arákùnrin mi, kárákùnrin mi náà dáríjì mí. Tí n bá ṣe arákùnrin mi, kó bẹ̀ mí pé jọ̀ọ́ má bínú, kémi náà sì gbà bẹ́ẹ̀ pé mo dáríjì. Ẹ jẹ́ ká máa dáríjì ara wa. Oní Mátíù 6 sọ fún wa pé, dárí gbèsè mi jì mí, bí èmi náà ti ń dáríjì àwọn tó jẹ mí ní gbèsè. Dandan ni kó dáríjì o. Bíbélì tiẹ̀ sọ nínú apá kan pé, bí arákùnrin rẹ bá ṣẹ̀ ọ́, ó ní bá wí. Bí ó bá sì ronúpìwàdà, ó ní dáríjì. Ohun tọ́lọ́run fẹ́ nìyẹn. Nínú ìdáríjì ni ìbáṣepọ̀ tó dán mọ́rán wà. Kò lè ṣe ká má ṣẹ̀ra wa. Kò tiẹ̀ ṣeé ṣe ni, kò ṣeé ṣe mi ìrọ́gbọ́n ta fẹ́ dá sí. Pé kí n má ṣẹ̀ ọ́, a sì jọ ń rìn pọ̀. Àbí kó o má ṣẹ̀ mí, a sì jọ ń rìn pọ̀. Pé mo fẹ́ ọ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi, a sì jọ ń rìn pọ̀. Ìwọ náà fẹ́ mi gẹ́gẹ́ bí ọ̀rẹ́, a sì jọ ń rìn pọ̀.
àbí ọkọ àti ìyàwó ni a sì jọ rìn pọ̀ pé a ní ṣẹra wa, irọ́ ni o, ìyẹn ò possible o. ọ̀gá àtọmọṣẹ́ wọn ò ṣẹra wọn, ọba àtìjòyè wọn ò ṣẹra wọn, àti gbogbo àwa orúfẹ́ ènìyàn bẹ́ẹ̀, ọ̀rẹ́ àtọ̀rẹ́ wọn ò ṣẹra wọn. Bíbélì wa ń sọ fún wa pé bí a bá ti ṣẹra wa, ẹ jẹ́ kí àwa tó ṣẹ̀, ẹ jẹ́ ká tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ẹni tá a ṣẹ̀. Wọ́n dákẹ́ bẹ́ẹ̀ torí ó jìyà ẹ̀ tó bá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Tá a bá wá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ìwọ tá a ṣẹ̀, ìwọ náà gbà fún wọn, dáríjì wọn, torí ìwọ náà lọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́ṣẹ̀ ni ọ́ o. Bíbélì ní bí ẹnikẹ́ni bá sọ pé òun kò ní ẹ̀ṣẹ̀, ó ní ó tanra ẹ̀ jẹ ni. Ó ní a jẹ́ pé òtítọ́ kan àti òdodo kan kò sí nínú irú ẹni bẹ́ẹ̀. Òtítọ́ kan àti òdodo kan kò sí ní ọwọ́ irú ẹni bẹ́ẹ̀. Tó bá lò ní ẹ̀ṣẹ̀, a jẹ́ pé òun tanra ẹ̀ jẹ ni o. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé Bíbélì ò fẹ́ ká tanra wa jẹ, ó fẹ́ ká jẹ́ olódodo títí dójú ikú, títí dójú ikú. So tí èmi bá lè ṣe Ọlọ́run, tí ìwọ náà lè ṣe Ọlọ́run, tọ́lọ́run sì dáríjì wá, kí ló wá dé tá a lè dáríjì ara wa? Ìbéèrè, kí ló dé tá a lè dáríjì ara wa? Bíbélì fẹ́ ká dáríjì arákùnrin wa, dáríjì arákùnrin rẹ tí ó ṣẹ̀ ọ́. Kókó ọ̀rọ̀ tòní nìyẹn. Ìwọ arákùnrin náà tó ṣẹni tó ṣẹ̀ yẹn, sọ fún pé kó má bínú, kó sì jẹ́ pé láti inú ọkàn ẹni má bínú yẹn ti wá. Kẹ́ni tí o sì ṣẹ̀ náà tó ní kó má bínú, kó dáríjì ọ́ tọkàntọkàn. Oríṣiríṣi ẹ̀ṣẹ̀ là ń ṣe ara wa o. Wo ẹnìkan báyìí, ó gbàyàwó ẹnìkejì, ó gbàyàwó ẹnìkejì rẹ̀, ó wá fẹ́ bẹ̀ẹ́ pé kó má bínú. Ọgbọ́n Ọlọ́run sọ pé kó mú àáfàá tàbí àlùfáà rẹ̀ lọ́wọ́, torí kó má jẹ́ pé ẹni tó fẹ́ lọ bẹ̀ yẹn kó má wàá ní ìkorò ọkàn sí i. Ṣé ẹ mọ̀ kó sì lè yọ àdá? Ó ń láti jẹ́ pé láàrin ìjẹ́rìí ẹni méjì, a ó fìdí ọ̀rọ̀ múlẹ̀ o. So ó ní ìdí kó mú, torí ìránṣẹ́ Ọlọ́run rẹ̀ bí kánsẹ́lọ̀ ẹ̀ yóò mọ bí ó ṣe gbé ọ̀rọ̀ náà kalẹ̀ fún ẹni tá a ṣẹ̀. Kì í ṣe gbogbo ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀yàn lákànlé lọ bá pé má bínú. Ó ti jalè owó níbi iṣẹ́ yín nígbà tó wà ń bẹ̀, ó yí ìwé bíi 6 million kan. Okay, ó sì ti wá kúrò níbi iṣẹ́ yẹn. Thank God Ọlọ́run dẹ̀ ràn ọ́ lọ́wọ́. Bóyá nú owó tó jí yẹn ó fi bẹ̀rẹ̀ okòwò kan, bóyá okòwò yẹn dẹ̀ wá tú, Ọlọ́run jẹ́ kó di ńlá. Ìjọ jẹ́ mọ̀ pé o gbọ́dọ̀ kú bẹ́ẹ̀. O gbọ́dọ̀ lọ bá ẹni tó jí owó rẹ̀ níbi iṣẹ́ yín yẹn, ọ̀gá yín tẹ́ ń bá ṣiṣẹ́, tẹ́ ẹ jí owó rẹ̀ yẹn, o gbọ́dọ̀ lọ sọ fún kó má bínú. Ẹ ṣàmó jí owó yín, kódà ó wà lára owó tí mo fi ń ṣòwò yìí. Ó ní mo ṣe ló nídìí àwọn kankan wà tó jẹ́ pé o nídìí àti mú bóyá àáfàá àbí àlùfáà rẹ lọ́wọ́. Àwọn yẹn ò mọ bí wọ́n ó ṣe fi ẹ̀mí Ọlọ́run gbé kalẹ̀, torí kì í kan ṣe ṣàkàlà bẹ́ẹ̀ ló sọ ọmọdé tí wọ́n fọlọ́pàá mú ọ tí wọ́n ti ọmọdé, ó mọ abara rẹ̀ kóòtù níjọ́ Monday rẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀tọ̀ ní ká gbàyàwó ẹni, má bínú. Ọ̀tọ̀ ní ká jí owó ẹni, má bínú. Tó bá wá pa ọmọ ẹnìkejì ńkọ́? Bóyá o ṣekú pa, bóyá o jẹ́ kó rì sí bèbè kú, àtọwọ́ ẹ̀ ṣá ló ti kú ṣá. Tó mọ̀ pé ìwọ náà nídìí àti tọrọ fún dáríjì ẹ̀ṣẹ̀. Ìwọ náà ó lọ bá àlùfáà bí àáfàá rẹ, jẹ́ kó tẹ̀lé ọ lọ, kán bọ̀ bẹ́ẹ̀, torí ẹ ó bẹ́ẹ̀ ni. Ọlọ́run ó sì tẹ̀lé yín lọ náà láti fún ẹni tí a ń bẹ̀ ní orí ọ̀fẹ́ kó lè gbà á. Torí bí ò bá dáríjì yín, Ọlọ́run náà ò ní dáríjì yín. So gbogbo prósẹ̀sì yìí
la ṣe máa ń lọ sí ilé ìjọsìn. Láì ṣe é dá wà nílé. Bíbélì ni ẹ má ṣe kọ ìpéjọpọ̀ ará sílẹ̀. Gbogbo ohun tí a kì í ṣe fi kọ ìpéjọpọ̀ ará sílẹ̀ nìyẹn. Torí ìgbà mìíràn wà tó jẹ́ pé a nídìí ará láti bá wa ṣe nǹkan kan àbí lọ ibì kan, bí irú eléyìí tí mò ń sọ yìí. Gbogbo ìdáríjì ẹ̀jẹ̀ kọ́ ni má bínú. Bá a bá búra wa ń sìn, orí ẹ fọ́ orí ẹ fàya, ọ̀dà má bínú, mo bú ọ lánàá, ìyẹn ò lè lọ fúnra ẹ̀. Ìyẹn ò lè lọ fúnra ẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tó bá ti ń di pé a gba nǹkan ní ẹni àbí a pa nǹkan ẹ̀ ní ẹni, ìyẹn nídìí ká tó mú àwọn ọlọ́gbọ́n olóye ènìyàn nínú ọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́. Nínú ọ̀rọ̀ Ọlọ́run, àwọn tó ní òye dáadáa nínú ọ̀rọ̀ Ọlọ́run tán mọ ọ̀rọ̀ gbé kalẹ̀, a nídìí àti mú wọn lọ́wọ́. Ìwọ tó sì jẹ́ pé wọn mọ̀ ọ́ nílé ìjọsìn ibi tó ló ń kílèmù gan, wọn mọ̀ ọ́ ní àsàlátù yín, wọn mọ̀ ọ́ ní ṣọ́ọ̀ṣì, ta ló wàá mú lọ́wọ́ báyìí? Torí pé wọn náà gbọ́dọ̀ tẹ̀lé òfin Ọlọ́run, bẹ́ẹ̀ o sì gbọ́dọ̀ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ ká lè dáríjì ọ́. Lórúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ wa Ọlọ́run yóò dáríjì wa o. Ẹ̀ṣẹ̀ wa kò ní ṣáájú wa lọ sí ìdájọ́. Torí ẹni tẹ́ṣẹ̀ ẹ bá ti ṣáájú ẹ lọ sí ìdájọ́, ìyẹn léwu gan o. Tó bá tiẹ̀ ń tẹ̀lé ọ lẹ́yìn, o lè lé padà nípa ṣíṣàtúnṣe. Ṣùgbọ́n tí wá ṣáájú ẹ lọ sí ìdájọ́, ó léwu o. So ẹjọ́ ìdáríjì ó ṣe kókó gan, ó ṣe kókó gan. Ọlọ́run ò fi jáfara, yóò dára fún wa o. Àlàáfíà Jésù kò sì ní fi wá sílẹ̀. Ọlọ́run yóò sì dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá. Ẹ jẹ́ ká fi sọ́kàn gan pé ìdáríjì ẹ̀ṣẹ̀, ìtọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ẹni tá a bá ṣẹ̀, ó ṣe kókó gan. Ẹ jẹ́ ká mú ní bàádà, ó ṣe kókó. Ọlọ́run yóò dáríjì wá o. I want to read the chapter I have read. Thank God the two are in Matthew. I want to read the Lord's Prayer in chapter 6. I will read verse 12. I will read verse 14. And I will read verse 15. The Bible says in Matthew chapter 6, verse 12, "And forgive us our debts, as we forgive our debtors." Forgive us our debts, as we forgive our debtors. 14. "For if ye forgive men their trespasses, your heavenly Father will also forgive you." 15. "But if ye forgive not men their trespasses, neither will your Father forgive your trespasses." So that means if you don't forgive other people, your Father in heaven will also not forgive you your sins against other people. But if you forgive other people, the Bible says your Father in heaven will also forgive you your own trespasses. I want to read the story of a servant who owed his master some amount, some talents. And after begging the master forgave him. Lo and behold, as he was going, he saw a servant like himself who also owed him some things or amount. And he put that servant in prison straight. The servant begged him, "Sorry, please, give me some time, I will pay you." He didn't agree. He just took the servant into prison. And the co-servant went to the master and reported, "Master, the servant you forgave just now met the servant who owe him too, and he put him in prison." The master was annoyed and said, "Go and call him for me." The master said, "You owe me much more money and I forgive you.
and you saw somebody who owe you a stipend and you put him in prison, you are going to prison direct and they locked him up. So what the Bible is saying is, forgive us our sins as we forgive others their sins. Let me read, if I could read the whole verses from 21 to 35. Then came Peter to him and said, Lord, how often shall my brother sin against me and I forgive him? Till 7 times? Peter was asking. And Jesus replied in verse 22. Jesus said, unto him I say, not unto thee until 7 times, but until 70 times 7. That's 70 times 7, 490 times. Therefore is the kingdom of heaven likened unto a certain king, which would take account of his servant. And when he had begun to reckon, one was brought unto him, which owed him 10,000 talents. But for as much as he had not to pay, his Lord commanded him to be sold, and his wife, and children, and all that he had, and payment to be made. The servant therefore fell down and worshipped him, saying, Lord, have patience with me, and I will pay thee all. Then the Lord of that servant was moved with compassion, and loosed him, and forgave him the debt. He did not ask him anything. But the same servant went out and found one of his fellow servants, which owed him 100 pence, and he had hands on him, and took him by the throat, saying, Pay me that thou owest. And his fellow servant fell down at his feet and besought him, saying, Have patience with me, and I will pay thee all, like he said to the master too. Verse 30. And he would not, but went and cast him into prison, till he should pay the debt. 31. So when his fellow servants saw what was done, they were very sorry, and came and told unto their Lord all that was done. Then his Lord, after that he had called him, said unto him, O thou wicked servant, I forgave thee all that debt, because thou desired me. Shouldest not thou also have had compassion on their fellow servant, even as I had pity on thee? And his Lord was wroth, and delivered him to the tormentors, till he should pay all that was due unto him. All that was due unto him. So likewise shall my heavenly Father do also unto you, if ye from your heart forgive not every one his brother their trespasses. Can you see that now? Human being. Human being. Forgiveness is very paramount to God. He doesn't play with it at all. With forgiveness, no. God doesn't play with forgiveness, because he first forgave us. He forgave us our trespasses first. He did not sin against anyone. And as he forgave us, he was training us so that we will know how to forgive our brothers. I didn't say brother, man. No. I meant brother and sister. The Bible will say brother for the two of them. The Bible doesn't criticize. So what I'm saying is, you should learn to forgive one another.
You should learn to forgive one another. The Bible wants us to forgive one another. God is telling us to forgive our brothers. If you don't forgive your brother, you will not get to heaven. No way, no way. There's no way that you can do that. You don't forgive your brother, heaven is not there for you. So you should always learn to say I am sorry when you have sinned against anybody, and to beg for forgiveness when you have sinned. And the one you are begging forgiveness from will also forgive you. It is a must for him to forgive you. There is no conditional love. What God is asking from us is to deal with one another in unconditional love. No condition for love. And the one you love, you know you will always forgive him or forgive her, as God himself is forgiving us. We sin against God almost every time, and almost every time that we beg for forgiveness, he forgives. So as God forgives, God is also telling us to also learn to forgive one another, and God will forgive us in Jesus' name. There is no sin that is too big that anyone could have done concerning you that you don't have to forgive. You forgive one another, and God will give us the spirit, the mind to forgive anyone who sinned against us. Might have been that the person have sinned against us, or is sinning against us, or we sin against us. The mind to always forgive anyone who sins against us, God will give us in the name of Jesus. And we will not be a man who does not forgive his brother. In Jesus' name I pray. Thank you, Lord Jesus, for everything. For I pray, Lord, in Jesus' name. By tomorrow again, we shall continue in whatever God asks us to tell or give one another from his holy book. Before that, tomorrow, I say shalom to every one of you in Jesus' mighty name. Amen.